ìbàlódé òní o Fọláṣadé Àbẹ̀bí mo rí ìbà bàbá mi ìbàlẹ̀ mi ò fọjọ́ oníjú ààrẹ mi dìgbẹ̀yìn ìbà fọlọ́dún ẹ̀ní tí ń ṣọjọ́ bí tó ní lọ́wọ́lọ́wọ́ Láìdé ni wọ́n mọ̀ pé ó Àdùnní o aládùn ní ọmọ Badmus tí ń ṣọjọ́ bí tó ní lọ́wọ́lọ́wọ́ Àdùnní mọ́ wọlé mọ́rí àbá o orí bágbé ti ṣọdún tí ẹni lẹ dárò àlùkọ́sì ti ṣe tí ẹni lẹ kọ́sùn ó ṣọdún ìmọ̀ lọ́tún ṣe tẹ̀mí nínú ọ̀làlá tàìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ àṣọdúnmọ́dún nílé ayé bí aládùnní I celebrate you today and forever àti tí ayé happy celebrations màmá mi ọdún owó ọdún ọmọ ni ọdún àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ Àdùnní ọmọ Ẹ̀gbá máa lè sábì ọmọ gbogbo kàlà lákẹjọ bí ni ọmọ àsẹyìn orò ti ṣẹtẹgún mọdún Ẹ̀gbá ṣánilé bàbá rẹ ọmọ àrídìí oko lójó ogun ọmọ dúdú lé ò sí nílé pupa tí ń bẹ nílé yín ò sì mọ bẹ́ẹ̀ sè lónìí mo rí ìgbà bàbá rẹ ọmọ alákẹ́mọjọ ọmọ jòjò lọ́fà lójó lọ́fà dákúkú dídẹ ilé ọmọ àjọgbẹrù mọ̀jọgbẹ́ ẹ̀kọ́ torí ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sèyàn wọ́n ti bí Ọlákẹ́ Àdùnní ògbó lẹ́nu jẹ́jẹ́jẹ́ wọ́n bí ọ nígbàgùrà ẹnu rẹ̀ dòjé nílé bàbá tó bí ọlọ́mọ ó ti ṣọdún èyí o ṣèyí ṣàmọ́dún Àdùnní mo ò gbádùn ayọ̀ lọ́mọ ṣe àbùkù oníkan ọlọ́run ọba mi ò ní jẹ́ ó tẹ́ nílé ayé ń bí happy birthday to you Àdùnní Badmus Ọláìdé happy birthday to you ire lónìí o mo gbọ́ ire àfi